ọmọ ìyá méjì dèrò ẹ̀wọ̀n látàrí bí wọ́n ṣe bá ìyàwó bọ̀dá wọn sùn. ọ̀rọ̀ yìí ló dàbí wípé ọmọ ìyá méjì ó ti rí ewèlè. ṣe bí àwọn àgbà bọ̀ wọ́n ní ọmọ ìyá méjì kì í rí ewèlè ni, àti wípé àìfi èròmérò àìfètèmétè ló jẹ́ kí ọmọ ìyá mẹ́fà kó kú sí oko ẹgbẹ̀fà. ní báyìí ilé ẹjọ́ wọ́n ti júwe ẹ̀wọ̀n fún àwọn ọmọ ìyá méjì látàrí wípé wọ́n fi tipátipá bá ìyàwó bọ̀dá wọn sùn. àwọn ọmọ ìyá méjèèjì ọ̀hún, ọ̀kan ni orúkọ rẹ̀ ń jẹ́ Sunday Arówósòkí ẹni ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n àti àbúrò rẹ̀ Gbọ́lága Arówósòkí ẹni ọdún mẹ́tàléníogún. àwọn méjèèjì ni wọ́n jọ pàdé àpòpọ̀ tí wọ́n sì fi tipátipá ki ìyàwó bọ̀dá wọn mọ́lẹ̀. ilé ẹjọ́ májísírèètì kan ó ti fi ẹ̀sùn kàn wọ́n tó sì ti fi ẹ̀wọ̀n dá wọn lọ́lá wípé kí wọ́n lọ lo ẹ̀wọ̀n oṣù mẹ́ẹ̀ẹ́dógún tí í ṣe ọdún kan àti oṣù mẹ́ta kí wọ́n lọ fi jura lẹ́yìn ọ̀sọ́kà. ilé ẹjọ́ náà sọ báyìí wípé wọ́n mọ̀ọ́mọ̀ fi tipátipá bá ìyàwó bọ̀dá wọn sùn tí wọ́n sì bà dúkìá rẹ̀ jẹ́. ó ní pẹ̀lú gbogbo ẹ̀sùn àti ìwádìí yìí, ó ní wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí. ọjọ́ ìṣẹ́gun Tuesday àná nínú oṣù kẹfà tí a wà yìí ní ilé ẹjọ́ májísírèètì tó kalẹ̀ sí ìlú Adó Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì ó ní kí àwọn méjèèjì kí wọ́n lọ máa fi aṣọ péńpé roko ọba ní inú ọgbà ẹ̀wọ̀n. ìyàwó ẹ̀gbọ́n wọn yìí ní orúkọ rẹ̀ ń jẹ́ Rachel Arówósòkí. kódà obìnrin opó ni arábìnrin yìí. ẹ̀gbọ́n wọn tó fẹ́ Rachel Arówósòkí ó ti jọ́lọ́run nípè, ṣùgbọ́n àwọn tẹ̀gbọ́n-tàbúrò yìí ni wọ́n dẹ́yẹ sí i tí wọ́n sì ń nàka àléébù sí wípé àjẹ́ ni arábìnrin yìí. ìdí rèé tí wọ́n fi ń ṣe ìkọlù sí i tí wọ́n sì ń hùwà kò tọ́ sí i ní gbogbo ìgbà. nínú ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, nǹkan bíi aago mẹ́wàá òwúrọ̀ ọjọ́ kẹtàdínlógún oṣù kẹrin ọdún 2022 ni wọ́n pàdé àpòpọ̀ hùwà ọ̀daràn sí arábìnrin yìí tí wọ́n sì tì í lulẹ̀ ní Ògèdèngbé. ìjọba ìbílẹ̀ Ayégúnlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì ni àwọn afurasí méjèèjì yìí ń gbé tí wọ́n ṣèkọlù sí ìyàwó bọ̀dá wọn. wọ́n fi àwọn nǹkan ìjà olóró wọ́n fi dá arábìnrin yìí lọ́gbẹ́ tó sì mú ẹjọ́ wọn lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá lẹ́yìn ọ̀sọ́kà. àwọn ọlọ́pàá fi páńpẹ́ òfin gbé àwọn afurasí méjèèjì yìí kó tó di wípé wọ́n sún wọn dé kóòtù ìgbẹ́jọ́. nínú kóòtù ìgbẹ́jọ́ ni adájọ́ ti sọ wípé wọ́n jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n pé kí wọ́n máa lọ lo oṣù mẹ́ẹ̀ẹ́dógún lẹ́wọ̀n pẹ̀lú iṣẹ́ àṣekára. àwọn ọmọ ìyá méjì wọ́n pàdé àpòpọ̀ bá ìyàwó bọ̀dá wọn sùn, wọ́n sì tún dá a lọ́gbẹ́ yánnayànna.